gbé bí. Àjàdí kan náà ló ń béèrè kò sí nílé kò wá dé ó ń béèrè Àjàdí bẹ́ẹ̀ ni bàbá. kò wọ́n sẹ́ni tí ò lè dáa fún Ọlọ́run ṣàánú ìjọ mọ̀ bí mo ṣe jẹ́ rárá. èmi ni landlord ni ṣé o rí nǹkan tí mo sọ fún ọ nínú yìí o nínú ilé mi ló fún ọ kódà ó mọ̀ gbówó lé mi ọmọ olórí ìlú ọmọ yẹn kì í sọ ọmọ sẹ́yìn fún ọ tó rí bó ti wà ó jọ ní omi yìí mo sì ní bóyá ọ̀la àbọ̀túnla ní ọ̀pọ̀lọpọ̀ àti wàhálà rẹ̀ pọ̀ jù nílé wàhálà ni mo fún mi ó lè kán náà ní yóò sì máa fáwọn òsì ni kò gbàdí yàrá kan lọ lẹ́dẹ̀ẹ́ ẹ kó sì lọ jàre yóò kò tẹ gbogbo ilé ìgbọ̀nsẹ̀. tá a bá jọ súnmọ́ ara wa inú rẹ̀ ó dùn ayọ̀ rẹ̀ á jọ mọ́ ọmọ dùn bọ́. ẹ kó sì lọ jàre. ẹ̀yin bàbá àgbà yẹn. Ọlọ́run bẹ má bí ẹjọ́ mo ń charge fóònù lẹ́nu mo ti pa fún ẹ̀ I'm very sorry. Sẹ́nẹ̀. Kí ló ṣẹlẹ̀? Kí ni ṣẹlẹ̀ fún mo tú yàrá rẹ̀ fún ni bí ó ṣe gbà wọlé. má dá àwọn bàbá dáadáa ẹ ló ń jà rẹ tó bá kàn tiẹ̀ rí kan tó ń ṣe fún ìjà wọn fọwọ́ ṣùpá mi. ṣé ń bẹ́ ni ṣé ń tú. Ẹ fọwọ́ jẹ ìyàwó mi lára irú nọ́ọ̀sẹ̀sì ò nìyẹn ẹ mọ ìyàwó mi kí ni gbúdọ̀ àdàlàdà ń sìn náà. èmi fọwọ́ jẹ ìyàwó rẹ̀ la ìyàwó rẹ̀ tún lè léyìí tìjẹ́ta ìyàwó rẹ̀ ni tànà náà ìyàwó rẹ̀ ni ọjọ́ òkú rẹ̀ ó súnmọ́lé. ẹjọ kí ni tí mo gbọ́n tẹ́ sọ yẹn sìn. ṣé òun kan ti ń kó wọn kiri ni. ìyàwó ẹlẹ́kẹfà àmàdá àbá ilé ìwé tí wo bó ṣe múra àná bó ṣe rí gbogbo ilé ìlú ilé kò gbádùn ni bó ṣe máa ń bà bó ṣe máa ń jáṣẹ́ nìyẹn kò mú ń pa ẹ̀ nìyẹn. Yeah, yeah, yeah. Lyrics.